Orin Dáfídì Kẹtadinlogun. Gbọ́ Olúwa, ẹ̀bẹ̀ òtítọ́ mi, fi etí sí igbe mi. Tẹ́tí sí àdúrà mi, tí kò ti ètè ẹ̀tàn jáde. Kí idalare mi wá láti ọ̀dọ̀ rẹ. Kí ojú rẹ kí ó rí ohun tí ó tọ́. Ìwọ ti dán àyà mi wò, ìwọ sì bẹ̀ mí wò ní òru. Ó sì ti wádìí mi. Ìwọ kì yóò rí ohunkóhun, èmi ti pinnu pé ẹnu mi kì yóò ṣẹ̀. Bí ó ṣe ti iṣẹ́ ènìyàn nípa ọ̀rọ̀ ẹnu rẹ, èmi ti pa ara mi mọ́ kúrò ní ọ̀nà àwọn ìkà. Ìrìn mi ti jẹ mọ́ ọ̀nà rẹ, ẹsẹ̀ mi kì yóò yọ̀. Èmi ké pè ọ́ Ọlọ́run, nítorí tí ìwọ yóò dá mi lóhùn. Dẹ etí rẹ sí mi, kí o sì gbọ́ àdúrà mi. Fi ìṣeun ìyanu ìfẹ́ ńlá rẹ hàn. Ìwọ tí ó fi ọwọ́ ọ̀tún rẹ gba àwọn tí ó gbẹ́kẹ̀lé ọ là lọ́wọ́ àwọn ọ̀tá tí ó dìde sí wọn. Pa mí mọ́ bí ẹyin ojú rẹ, fi mí pamọ́ sí abẹ́ òjìji ìyẹ́ apá rẹ, lọ́wọ́ àwọn eniyan buburu tí ó ń fòòró mi, kúrò ní ọwọ́ àwọn ọ̀tá apani tí ó yí mi ká. Wọ́n pa ọkàn aláìláàánú wọn mọ́, wọ́n sì fi ẹnu wọn sọ̀rọ̀ ìgbéraga. Wọ́n sì mú mi mọ́lẹ̀, wọ́n sì yí mi ká, pẹ̀lú ojú ìṣọ́ra láti ṣọ́ mi sílẹ̀. Wọ́n dàbí kìnìún tí ebi ń pa fún ìjẹ, àní bí kìnìún ńlá tí ó ń bá níbi ìkọ̀kọ̀. Dìde, Olúwa, dojúkọ wọ́n, rẹ̀ wọ́n sílẹ̀. Gbà mí sílẹ̀ lọ́wọ́ ẹni búburú nípa idà rẹ. Olúwa, nípa ọwọ́ rẹ, gbà mí kúrò lọ́wọ́ irú àwọn ènìyàn bẹ́ẹ̀, kúrò lọ́wọ́ àwọn ènìyàn ayé yìí, tí èrè wọn wà nínú ayé yìí. Ìwọ ń pa ibi àwọn tí ìwọ fẹ́ràn lẹ́nu mọ́, àwọn ọmọ wọn sì ní ọ̀pọ̀lọpọ̀, wọ́n sì kó ọrọ̀ jọ fún àwọn ọmọ wọn. Ṣùgbọ́n ní tèmi, èmi yóò máa wo ojú rẹ ní òdodo. Nígbà tí èmi bá jí, èmi yóò ní ìtẹ́lọ́rùn, nígbà tí èmi bá rí àwòrán rẹ.